mo mà rí lọ́ọ̀yà yín. Kí ló wí? Ó mà sọ pé ọjọ́ 18 oṣù yìí náà máa ṣe ẹjọ́ yẹn. Ọjọ́ 18. Torí ẹ̀ mo ṣe tètè ń bọ̀ nílé. Bímpé. Sà. Bímpé. Sà. Bímpé ẹ̀mí ló mú pé. Áwù mo ń dáhùn ẹ̀mẹ́ta. A mọ̀ sí múlẹ̀. Á múlẹ̀ báwo? Mo fẹ́ ká ṣàwò kan. Irú àwòwò tán ni. O ṣeun. Ọgbọ́n ò ní tán láyé ká wá lọ sọ́run. Sọ mọ̀ pé inú ẹ̀yin ìyàwó tí mo fẹ́ ọ̀tọ̀ láyé ó fa òbí sí lọ́rọ̀ rẹ̀. Ojú rẹ ojú mi ojú ti tán lẹ̀. Kò yí ọ báwọn. Níjọ́ ọmọdé bá dárí sapá yọ́nà àlàpàpà. Ọmọdé bá dárí sọ̀rókò ìrókò àkó. Níjọ́ ọmọdé bá dárí sarúrù oko wọn tí rùkú ẹ̀ wálé. Lóòótọ́ ló tí ì bímọ fún mi ṣùgbọ́n o ti bí ìwà. Ilé Ọlọ́run sì sú ò tí ì bọ́ lọ́wọ́ ọmọ bíbí. Èmi náà ń fún ọ lọ́mọ rí. Ìwọ good luck ẹ má sì jọ ṣepọ̀ yóò rí hòhò rẹ̀. Ìhòhò mi. Good luck ó rí hòhò rẹ̀. Ṣé pé àá wà níléèwé á rí hòhò mi àbí bò? Ẹ jọ ṣeré ìfẹ́ papọ̀. Eré ìfẹ́ kẹ̀. Gbogbo nǹkan tẹ bá ti wí náà lèmi máa ṣe o.